tàtà ẹni àpọ́nlé láwùjọ àwọn ènìyàn yìí. Bàbá Jídé mọ̀ kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá torí ọlá mọ̀ kí ọ ní gbẹjẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹjọ. Mọ̀ ní ilé ló bá wà kówó dé, ẹ̀yìnkùlé ló bá wà kówó yẹ̀wù, yàrá ló bá wà kówó kọ́kọ́ ilé. Ìrẹ̀lẹ̀ mi ọmọ aláfẹ́ pọ̀rí ti rẹ̀ lónìí tí sọjọ́ ìbí rẹ̀. Mo ní kó o gbọ́ bí olúgbọ́gbọ́ ti gbọ́. Bàbá Jídé o, kó o gbọ́ bí olúgbọ́gbọ́ ti gbọ́. Kó o wá pé bí àgbàgbà kan tó fọmọ wúṣọ̀dé ọrùn lọ́dọọdọ sí. Olúgbọ́ ló ní ọgbà obìnrin tó bí kù sẹ́yìn lọ́dọ̀ rẹ̀. Máa gbọ́ mi ní mẹ́sàn-án mẹ́wàá. Máa gbọ́ mi gbèjègbèjègbèjègbèjọ. Bàbá àwọn ọmọ olóríire. Àwọn ọmọ rẹ̀ ló ní kí n mọ̀ kí ọ bí ọlọ́gbọ́n ẹ̀rọ. Wọ́n sì kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Olúwọ́dùn sì ló ní ọmọ lọ́lọ́. Bá mi gé ẹni ẹyẹ. Bá mi gé bàbá olóríire. Mo ní àbí Bọ́lá ní ọmọ lọ́lọ́. Máa bá mi gé bí ọjọ́ orí rẹ̀ kó mọ́ wú. Ó ní lónìí tí sọjọ́ ìbí bàbá òun. Ó ní ọba Ẹlẹ́dùmarè ló bá òun pa bàbá òun mọ́dọ̀jọ́ ní ó ní kí n máa bá òun kí. Ayọ̀ bá mi ní ọmọ lọ́lọ́. Máa bá mi gé bí ọlọ́gbọ́n ẹ̀rọ. Ó ní wò mí wò. Ó ní ọmọ lọ́lọ́ mọ̀ ọmọ lé bàbá tó bí lọ́mọ gangan. Ó ní ọmọ lọ́lọ́ mi délé bàbá tó bí lọ́mọ. Èkó Akéde ìlú ọgbọ́n. Bàbá Jídé o, mo ní Èkó Akéde ìlú ọgbọ́n sẹ́nilé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ ará mi sálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ará dédé mọ̀mọ́ dá nílé àwọn bàbá ti rẹ̀. Mo ní Èkó ló lágbàtàkùn tó omi kọ́ mi. Anídà lórí àtàbà tó bú odò òbodò. Mo ní Èkó ló lò mí. Èkó ló lò kú lọ sá nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Afẹ́fẹ́ tó ní pọ́ńbẹ́ ní bèbè òkun. Fàájì tó ní pọ́ńbẹ́ ní bèbè ọ̀sà. Nílé bàbá tẹ́yìn. Mo ní àfijọ́ wá rìn wá wọ́n jà gbẹ́dẹ́gbẹ́. Ọ̀gbun rìn wọ́n jà wọ́n pàṣẹ ọ̀ṣọ́ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ ọ̀ṣà ni ọ̀ṣẹ́. Ọmọ ọ̀ṣà ni ọ̀ṣẹ́ kò mọ̀ mọ̀ ọ̀ṣẹ́ kú tèrè nílé bàbá ti rẹ̀. Òṣà gbowó. Òṣà gbowó kú tèrè àbòdìdì orí lọ́wọ́ bàbá táwọn nílé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní Èkó Akéde ìlú ọgbọ́n. Ẹni dẹ́kun tí ó gbọ́. Mo ní ọgbọ́n olúwa rẹ̀ ti dọ̀rùn alákejì nílé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀rẹ́ ọlá o. Ó wáyà ní bàlá àwọn màmá tó bí ọlọ́mọ gangan. Torí àkè nílé bàbá kọ́ màmá nílé yẹyẹ. Ọmọ Ìjẹ̀ṣà mọ́dún ọ̀pọ̀ nnọ́dá. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Mo ní ọmọ Ògèdèngbé agbógungbòrò àdìkàkàkàkà lójú ogun nílé màmá tó bí ọlọ́mọ. Ṣàwùsá ọgbọ́n wọn ní kọ́wọ́. Ogun jà ìran Ìjẹ̀ṣà kò máa rúbi tiwọn kó. Èmi ò ní báwọn kí ìran Ìjẹ̀ṣà. Bàbá Jídé o, mi ò ní báwọn kí ìran Ìjẹ̀ṣà kí n mọ́ gbòbí tó gbọ́. Mo ní lílé màmá tó bí ọlọ́mọ. Ọmọ Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n pupa lábúrò. Mo ní ẹ̀sùn kan ìmọ̀gẹ̀dẹ̀ ṣe lọ́lẹ̀ Ìjẹ̀ṣà. Wọ́n ní ẹ̀yẹ ní jẹ́ nílé màmá tó bí ọlọ́mọ. Bàbá Jídé aṣọ́dúnmọ́dún láwọn aṣọ́dúnmọ́dún o. Aṣoṣù láwọn aṣoṣù mọ́ṣù. Ìgbà ọdún ìṣẹ́jú kan náà ni láṣẹ Elédùmarè ọba tó dáhùn sílé ayé. Bàbá Jídé o. Bàbá Jídé o. Ìwádìí lọ ọmọ lọ láṣẹ àwọn tó nílẹ̀ yé láṣẹ àdáni ìlú ayé. Bàbá Jídé o. Tó bá wá bí ọba yìí wípé ká ló fòrin ẹ̀wì tí fi bí ọ